yàdò òrèrè ilé mo dé ọba yẹ̀lú ṣe mo tún dé. Demmy chanter mo dé lónìí ọmọ lóyìn Ẹ̀gbá agbèwọ̀ yan ni mi ọmọ ẹgbẹ́ ìjà lùkọ́. Ìbà fọlọ́hún lókè ọba tó jẹ́ kíkà ìbínú. Mo ṣe bá bàbá ìbáyèyè. Bàbá mi kọ́ mi níjó mo mọ jójó. Bàbá mi kọ́ mi lédè mo mèdè pé. Abẹ́ ẹ̀gbọ́n mi gbóhùn bàbá mi lẹ́nu ọmọ akọrin. Demilade àjọkẹ́dẹ́ agbólóhùn bí ọ̀jẹ̀. Alaragbayida, Alaragbayida o. Alaragbayida, Alaragbayida o. Alaragbayida, Alaragbayida o. Tètè níkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. ARA chanter mo gbọ́ mo pé kú níjà wá ọtí láàrin wa. Àdùfẹ́ mọ̀ gbọ́ mi gbọ́ wẹnu mi. Àwórì ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Àwórì ọmọ kẹsàn-án. Ọmọ olókọ̀ tó ní ìṣẹ́rí. Ọmọ wájú ọlọ́kọ̀ ní Sówó. Ẹ̀yin ọlọ́kọ̀ àṣejì gbàrà ìlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ nìtàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ kánú omi. Ọmọ káfọ̀ páwà káfà jẹwà. Ẹjẹ́ dọ̀pánu nínú ilé àwọn bàbá rẹ̀. Kádàjẹ́nu káfọ̀ ògèdè ọwọ́ wọkọ̀ délùú sẹ́rí. Ọmọ ìwé ọ̀pá ọmọ ẹgbẹ́ wọn àjẹ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgbò dúdú bọ̀ lọ́jọ́ funfun kẹlẹ́lẹ́. Ilé bàbá tó dá lọ́mọ ọmọ bá kẹsàn-án ó ga ju gbó lọ tí ó ga ju kùkùté. Tó bá ti ní balẹ̀wọ́ iṣẹ́ ogun ni wọ́n ń ṣe nínú ilé àwọn bàbá tó dá lọ́mọ. Àdùfẹ́ máa gbọ́ ọmọ gbẹ̀bí ayé ni ọmọ gbẹ̀bí ọ̀hún. Ọmọ gbẹ̀bí ewúrẹ́ ọmọ gbẹ̀bí àgùntàn. Oṣù akẹsàn ọmọ gbẹ̀bí òmùwẹ̀ ni wọ́n poríkì àwọn bàbá tó dá lọ́mọ. Akágídé Àdùfẹ́ mọ̀ dání gọ́jọ́gọ́jọ́. Àbùkù nìkan ọlọ́wọ́ bò níjọ́ òtẹ́. Gbogbo ẹ̀yà ARA chanter pátá ni mo kí. Wọn ò lọ́lọ́dẹ ní kankan. Ẹ̀yin ni gẹ̀kẹ́ tí ń fara sílẹ̀. Ẹ̀yin lè jìkà tí ò já sọ bọ́láhùn òjèrè. Aṣíwájú Kẹ́hìndé oṣù ọ̀lálẹ̀. ARA Afedegbayi náà ni òjèrè. Abẹ́fẹ́ ọmọ wọn nílùú Òṣogbo òkì ọmọ láwọ̀ òye. Wọn ò ní gbàgbé ìbà folú èjì rẹ̀ ara sókun ẹ̀dùn àgbórí igi rẹ́tẹ̀rẹ́tẹ̀. Bọ́lájí Àkànbí mo kí ọ ní àbẹ̀hùn. Ọmọ kò sọ́kọ̀ ọba ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. Iwájú ọlọ́kọ̀ ní Sówó. Àkànbí nínú ilé bàbá rẹ̀ ni. Adéṣẹ́wà Kẹ́hìndé ìyálọ́lá mo kí ọ ní àbẹ̀hùn. Ẹ̀gbá mọ́lísà bí ó máa gbòǹgbò àkàlà. Mo kí ọ ní àbẹ̀hùn. Tìjání Demilade ọmọlọ́lá Àjọkẹ́. Mo kí ọ ní àbẹ̀hùn. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú bọ́mọlọ́lá ti ń ṣe. Ìlà òwò gangan ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀. Ìdóòdè ní mú ogun. Ọmọ àjà kó yanjọ. Ọmọ níkúníkà nínú ìpàlọ́ bàbá rẹ̀ ni. Gbogbo yín pátá
ni mo kí wọn ò mọ̀mọ́ lólòdì ẹnì kankan adẹ́rẹ́ ní àkànkẹ́ mo kí ọ ní àbẹ̀hùn Ẹ̀gbá mọ́ lákẹ́ mọ́lísà jọ máa gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọ̀la àkànkẹ́ nínú pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ni gbogbo yín pátá ni mo kí wọn ò mọ̀ lólòdì ẹnì kankan.